kí owó wa pé àtúnkàárọ̀ as we give us a very quick life again. Bí a ti ṣe ń sọ fúnra wa as usual that we all have a role to play. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, and I say good morning and welcome once again to the live broadcast Koikimedia. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ máa bi wá pé kí ni reason tí a ṣe ń fight fún pé ká kúrò ní Nigeria. The reason is because Nigeria is no longer, workable. Nigeria failed every Nigerians, and as we wake up and as we go to bed, we must remind ourselves the reasons. As always, like I said all the time, kò sẹ́ni kankan tí ó fẹ́ fún yàn kankan ní freedom, but until we all continue to demand for the freedom, then eventually we can be free. Mo kí ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì aláyọ̀ tí a mọ̀ sí Koikimedia, bringing the world closer to your doorsteps. Kí la tún fi bára wa sọ láàárọ̀ yìí? Òun náà ni tá à ń bára wa sọ ní gbogbo ìgbà pé àsìkò tí a wà yìí, àsìkò tí a gbọ́dọ̀ give up lórí ìrìn àjò Yoruba nation. We must stick to our belief and we must not be allowed to be intimidated by anybody. Kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ intimidate wa látara pé a ní àfẹ́ Nàìjíríà mọ́. Nigeria failed gbogbo wa for over 63 years. Ni àwọn èèyàn wa fi ń suffer títí di wákàtí, and more people are still suffering and asking for our right. I only have about half an hour to get this broadcast out of the way. Ó ní pé gbogbo ọmọ Yorùbá tó bá ti ń sùn, tó bá ti ń jí, nǹkan ẹyọ kan péré tí a gbọ́dọ̀ máa béèrè nísìn lọ́wọ́ àwọn tó jẹ́ olóṣèlú wa ni pé kí ni ìwúlò Nàìjíríà fún wa, àti pé how has Nigeria helped us láti jọ́ tí wọ́n ti dá Nàìjíríà sílẹ̀. Ta ni ó ń gain látara Nàìjíríà, ta lẹni tó ń lose látara Nàìjíríà, ṣé à ń gain ni àbá ń lose? All these are questions that we must ask the politicians. Politicians ò fẹ́ ká béèrè question lọ́wọ́ wọn. Òun náà ni wọ́n ṣe kó wa sínú wàhálà tá wà nínú ẹ̀ presently látara gbogbo iṣẹ́ ibi tó ń ṣe tó máa sọ fún wa pé àwọn ń ṣiṣẹ́ fún wa, and we now realize that they've sold us out. Àṣírí ìkọ̀kọ̀ Elédùmarè, mo kí yín, mo kí brother mi Gbọ́láwọn Aliu, mo kí gbogbo ọmọ Yorùbá o ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ ohùn wa nílé àti ní diaspora, pé gbogbo ìgbàkígbà tá bá ti sùn, tá bá ti ń sùn, ká máa rántí pé àìtí free o, ká má fi gbogbo ara, ká má fi sùn délẹ̀, ká má béèrè ẹ̀tọ́ yẹn lóòrèkóòrè títí tó máa fi dá wa lóhùn. Ní ọjọ́ Jímọ̀ tèní, bí a tún ṣe fẹ́ sáré bára wa sọ̀rọ̀ méjì mẹ́ta fún bí 30 minutes kó tó di pé a máa tẹ̀síwájú torí another busy day as usual. But a fẹ́ máa remind ara wa pé kí ni àǹfààní tí a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, àti pé kí ló máa jẹ́ ìwúlò wa níbẹ̀ tí a bá kúrò nínú Nigeria. Ìwúlò wa ni pé àwa la máa lè control resources wa. Gbogbo resources, mo kí Mr. Gani Olóyèdé, gbogbo resources tí ó ń bẹ nínú Nigeria tí wọ́n jẹ́ kí a láǹfààní lé lórí, àwa la máa lè sọ pé báyìí àti báyìí la ṣe fẹ́ látara constitution tí a máa lò, ìyẹn ní àsìkò tí a bá máa ṣe ìjọba ara wa. Bọ̀ púpọ̀ náà ọmọ Yorùbá tí wọ́n rò pé tá bá wà ní Nigeria máa fún wa ní privilege, á fún wa ní access. Nigeria ò ní fún yín ní access.
ṣe ni Nàìjíríà máa blọ́ọ̀kì gbogbo ọ̀nà tí ó jẹ́ kí a fi máa rí àṣeyọrí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. And this is no longer, acceptable. This is no longer, in tí a lè accept gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. In tí a fẹ́ nísìn ni pé kí wọ́n jẹ́ ká jọ jókòó, mo kí Tokyo 778, kí a jọ bèrè lọ́wọ́ ara wa, ṣé a sì fẹ́ wà nínú country yìí àbí àṣemọ́. Wọ́n ò lè force wa, ẹ má bínú, wọ́n ò lè force wa if we refuse pé a fẹ́ Nàìjíríà mọ́. Wọ́n ò ní any reason láti force wa, because ẹ̀tọ́ ni ká béèrè, ká dẹ̀ dá wa lóhùn. Àwọn tá à ń béèrè lọ́wọ́ ẹ̀ kò ń ṣe àwọn international community, àwọn olóṣèlú Nàìjíríà là ń béèrè ẹ̀tọ́ yìí lọ́wọ́ ẹ̀, and they have no reasons láti má lè dá wa lóhùn, nítorí n tá à ń béèrè kò tí pọ̀ jù láti béèrè. It is a right, and that right must be respected. And like I always say, torí I have just 30 minutes for this broadcast, òun ni pé ká béèrè in the civilized way, which is what we have done. We have not been a nuisance Yoruba citizens. Tó bá jẹ́ pé nuisance ni wá ni, gbogbo alamọ ipa tí a ti máa ṣe látara ìbéèrè tá à ń béèrè. But tá bá wá rò pé bóyá bá ṣe ń béèrè yẹn, àmọ́ tí a lè ṣe. There's a lot of things that we can do. But for the fact that we want to make this movement to remain non-violent and be as diplomacy and negotiation, because that is what the world is meant to be. Kíyàn béèrè in control dialogue, kíyàn béèrè in control diplomacy. All this is not too much. I'll look into that. All that is not too much to ask for. But it seems that the politicians care less. Ṣe ló ń sọ fún wa pé kò sí nǹkan tá lè ṣe. Well, that is not where I'm going this morning. Àwọn ọmọ Yorùbá ni mo tún fẹ́ bá sọ̀rọ̀, both the diaspora Yorubas and those at home, that should we not leave Nigeria, ó máa difficult fún wa gan láti ní a better future. Tá bá ṣì wà nínú Nigeria tá a fẹ́ kúrò nínú ẹ̀, ó máa ní ewu gan ní èní àti ní ọjọ́ ọ̀la, especially fún àwọn tó ní àníyàn láti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Àwa ni ká wá make gbogbo ọ̀nà, mo kí bàbá wa Stephen Ìdòwú, àwa ni ká ṣe gbogbo ohun tó tọ́ tó yẹ láti béèrè fún òmìnira ọmọ Yorùbá kúrò nínú Nàìjíríà. Àwa kọ́ la máa kọ́kọ́ béèrè, àwa kọ́ la máa kọ́kọ́ béèrè fún right yìí, àwa kọ́ la máa kọ́kọ́ béèrè. There are many countries around the world today tó jẹ́ pé àwọn náà fight fún similar position tá à ń fight fún nísìn, wọ́n dẹ̀ rí gbà. East Timor was one of them. They fought hard day and night, less sleep. Tá a bá ń pariwo pé a fẹ́ Yorùbá nation, báwa ṣe ń sọ lórí online, ẹ̀yin tí ẹ wà ní offline, responsibility tẹ̀yin náà ni pé kẹ́ máa bá wa polongo ẹ̀ fáwọn tí wọ́n ti gbọ́, àwọn tó wà ní gbogbo àyíká yín, àwọn tó jẹ́ ọ̀rẹ́ yín ní church ni, ní mọ́ṣáláṣí ni, àwọn traditional institution, àwọn tí wọ́n rò pé yes lóòótọ́ jẹ́ ká wà ní Nàìjíríà, kò sẹ́ni reason tó yẹ ká kúrò ní Nàìjíríà, but àwa la máa wá ṣàlàyé fún wọn pé Nàìjíríà ò kì í ṣe country tí a lè wà nínú ẹ̀ mọ́. Àjọṣepọ̀ àwa ti Nàìjíríà ó ti mẹ́hẹ, and it is time that we allow Nigeria to go. But wọ́n lè máa sọ pé kí ni ìdí tá a ṣe fi kúrò ní Nàìjíríà. Ẹ wá máa sọ fún wọn pé first and foremost, our identification. Àbọ̀rọ̀mọ̀yé nísìn, identification yẹn òun ni pé ǹjẹ́ tí a bá dá dúró ní àwùjọ àgbáyé lọ́jọ́ iwájú, they will be able to recognize us as our own independent country. Wọ́n máa lè recognize wa as our own independent country.
There are about 195 countries around the world today, and taba lè kúrò nínú Nàìjíríà wọ́n máa represent ìlú tiwa, a máa ní foreign àti engagement pẹ̀lú àwọn àgbáyé, àwùjọ àgbáyé. But taba ní ká wà nínú Nàìjíríà, àwa máa lo Nàìjíríà fi engage. Nàìjíríà ti bo ìtàn pè ní ìran ọmọ Yorùbá mọ́lẹ̀. Ìyẹn la ṣe gbọ́dọ̀ gbé ẹrù yìí sórí títí tá máa fi sọ̀kalẹ̀. Elédùmarè ọba tó dá wa, tó fi wá mọ̀nà títí di wákàtí, kò ní ṣì wá lọ́nà. In táwọn kan fẹ́ ṣe ká ṣe ni pé bá ṣe ń béèrè fún ráìtì, wọ́n fi máa ṣì wá lọ́nà. Ẹrù tẹ́gbẹ́ yìí, ẹrù yìí ti wúwo jù, ẹrù yóò ṣe tí a lè gbé nísìnyí, ẹ jẹ́ ká jẹ́ kó di another 50 years from now. Kí ló dé tá ṣe gbọ́dọ̀ jẹ́ kó pé 50 years ká tó demand fún right wa? Why should we wait 50 years ká tó máa béèrè fún right wa nígbà tá lè béèrè fún right yẹn nísìn? Why must we wait for 50 years? It's because àwọn yẹn mọ̀ pé tá bá dúró 50 years, àwọn máa lè láǹfààní àti jí gbogbo tó ń bẹ lórí ilẹ̀ ọmọ Yorùbá. Tó bá dẹ̀ ti jí tó pọ̀, kò ní tán lóòótọ́, but àwọn á máa fi yẹn fi oppress àwa tó kù. And that cannot be acceptable, because orí kan ju orí kan lọ. Ọmọ Yorùbá tó ń bẹ níta tó ń gbádùn, tó ń sọ fún yín pé òun gbádùn, kò sọmọ Yorùbá tó wà ní diaspora, bó níwèé bó níwèé, ó sì wà better off more than ọmọ Yorùbá tó ń bẹ nínú ilé. Mo ń wo fídíò ọmọ Yorùbá kan lórí X tó ń pè ní Twitter, tó náà wà ní Baghdad, pé visa Baghdad nísìn ó ń pẹ́ láti ṣe látara pé ibẹ̀ làwọn èèyàn tó fi máa lọ. Mo wá ń béèrè pé kí ló wà ní Baghdad tí a máa kúrò ní ilẹ̀ tiwa tá a máa náà lọ sí Baghdad? Because a rí ilẹ̀ tiwa as an opportunity mọ́. That is the reason why tí ọ̀pọ̀lọpọ̀ wa ta ṣe sọ pé a fi kúrò nínú Nàìjíríà, a fi lọ sí Libya. Kí ló wà ní Libya ta fi kúrò nínú Nàìjíríà fún? Tó bá jẹ́ pé Nàìjíríà bó ṣe sọ fún wa is the giant of Africa. We don't have to leave Nigeria and travel through the Mediterranean Sea, through the desert láti lè dé Libya. Torí ìrìn àjò Libya kò ní fún yín ní visa. That means pé many people are traveling through the desert láti northern part of Nigeria láti lè cross dé Libya. Wá ní táwọn bá dé Libya, àwọn á cross wá sí Europe. Lóòótọ́ Europe is a safe haven, but ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ jẹ́ safe haven fún wa ni. Pé tá bá tẹ̀ jí níjọ́ kan pé ibo ni mo fẹ́ lọ lágbàáyé, ó jẹ́ kíyàn lè máa sọ pé ilẹ̀ Yorùbá níyàn fẹ́ lọ. But ìtọ́ wa ń ṣe ni pé wọ́n ń divert attention wa kúrò lórí ilẹ̀ wa. Wọ́n ní ká máa káàkiri, ká máa wá ẹni tó sọnù. Wọ́n ní ká máa wá kíni ẹni tó sọnù. And that is the reason why tí gbogbo wa ta ṣe ń káàkiri all over the world today. We are going from point A to point B. A fi gba visa, a fi lọ Germany, a fi lọ kàwé ní Canada. Nígbà tá ní ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ń pè ní ilẹ̀ tá lè fi build a better institution. Èyí tá ti ní tẹ́lẹ̀ tá lè equip tẹ̀. Ìyẹn àwọn universities wa, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ni, gbogbo àwọn universities tá ní across Yoruba land today. Láti Kwara State dé Kogi State. But tá bá remain in the entity block táwọn West, because West gangan ló ń sọ fún yín pé kẹwàá ní Nàìjíríà. Àwọn náà confuse yín through àwọn programs wọn tó máa ń ṣe. Wọ́n náà ń ṣe IMF, wọ́n ń ṣe World Bank, wọ́n ń ṣe kinní kan tó ń pè ní SDG goals. We have approximately about probably another 10 minutes to the end of this broadcast. Now, màá sáré ka the 17 SDG goals tí ayé ò ní parẹ́. So bí ọ̀kan bá sọ fún ayé máa parẹ́, bàbá rọ ló wà bẹ́ẹ̀. Èèyàn tó ń bẹ nínú ayé ló máa lọ, a máa bí sí, a máa kú sí. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan ti kú tílẹ̀ fi mọ́ báyìí. Bá ṣe ń sọ̀rọ̀ báyìí ní hospital ní gbogbo àgbáyé, wọ́n ń bí àwọn èèyàn sí. But the world is telling us lies. Wọ́n máa sọ fún wa pé the world is a small place. Àti pọ̀jù nínú ilé ayé yìí. Àwọn kọ́ ló máa determine yẹn. Elédùmarè tó dáyàn kọ̀ọ̀kan sí gbogbo ibi tó dá wa sí, ó mọ tó dá, ó mọ purpose tó fi dá wa. But àwọn
international community àwọn west àwọn globalist olórí burúkú ni wọ́n, àwọn ni kán má ṣàǹfààní, àwa gbọ́dọ̀ ṣàǹfààní. Now wọ́n fẹ́ restrict ilé ayé tiwa for their own benefit, and we must not accept that. We must say no to that. But báwo la ṣe fẹ́ sọ no sí nígbà tó jẹ́ pé àwọn tá à ń bá sọ̀rọ̀ gan ṣe lọ sọ pé ẹ má da ogúnlẹ̀ o, ẹ má da wàhálà lẹ́yìn ọmọ yìí o, ní tẹ́ ń ṣe yìí ó máa dá ogúnlẹ̀ o. Wọ́n mọ̀ pé kò sọ̀rọ̀ ogun kankan níbẹ̀. Tọmọ Yorùbá bá mọ̀ pé ní Àpápá àwa lánàá Àpápá, but púpọ̀ nù yóò mọ̀ pé Àpápá port is controlled by outsiders. Orí omi tẹ́ni ẹni yẹn ẹ̀yin kọ́ lẹ́ ń control ẹ̀, àwọn globalist àwọn ni wọ́n control ẹ̀. Àwọn kí ni mo pè, àwọn globalist àwọn ni wọ́n control orí omi tí ẹ rò pé ẹ̀yin lẹ ní, ẹ̀yin kọ́ lẹ ní. Omi yẹn kì í ṣe tọ̀dọ̀ tí yín mọ́. The water is no longer for us. Omi yẹn ti di omi tó jẹ́ tàgbáyé. That is the reason why kò sí productivity bá ṣe sọ lánàá lórí ètò. Kò sí productivity kankan nínú Nàìjíríà. Gbogbo consumption yín látòkè délẹ̀ títí kan pátá bra boxers títí kan aṣọ bọ́skọ́nà tẹ̀ ń wọ̀ wọ́n import ẹ̀ wọlé ni. Wọ́n fẹ́ jẹ́ kí ọmọ ìlú kó lè ṣe the needful kí productivity lè wà, and that is the reason why tẹ́ bá máa gbọ́ a máa yá ìlú yín lówó. Tá bá ti wá yá ìlú yín lówó ìlú yín gbọ́dọ̀ wá ṣe tá bá fẹ́. They continue to control. Wọ́n lè control China, bẹ́ẹ̀ ni wọ́n lè control Russia. They can't control those two countries because they are fully independent of their country. Their own system of government might be different. China lè máa lo communist, but ó favour wọn because at the end of the day ó mú productivity wá sínú ìlú wọn. Bẹ́ẹ̀ ṣe ń jí làárọ̀ yìí nísìnyí, the question tẹ́ kẹ́ bèrè ni pé kí ni productivity output Nigeria? What is the productivity output of that shit hole country? Country tí wọ́n mọ̀ wọ́n ṣe pé kó má lè ṣiṣẹ́ fún ìrùn. Wọ́n ṣe torí àwọn ẹ̀yà tó kù, torí àwa gangan lòyìnbó ṣe create that monster tó ń pè Nigeria. Kò ń ṣe torí Biafra, kò ń ṣe torí Hausa, kò ń ṣe torí àwọn ẹ̀yà tó kù, because wọ́n mọ intelligentsia tó wà lórí wa. But ọmọ wa sọ fún yín pé let's look at the SDG goals according to the United Nations, and all this is a fraud. We have 17 SDG goals according to the United Nations. 17 sustainable development goals ló ń pè. Tí ẹ máa fi dàgbà, tí ẹ máa fi dògbò, tẹ́ máa fi kú, nírẹ̀ ẹyọkan nínú SDG goals tó máa ṣẹlẹ̀ nínú Nigeria. You will not. There is no amount of Ọlọ́run máa múyàn kan wá. No, Ọlọ́run ò ní láti mẹ́rin kankan wá. Ó ti fún àwa ara wa báyìí ní ọgbọ́n àtòyé pé ká demand fún exit, ká wá bẹ̀rẹ̀ sí lọ ṣe production, ká bẹ̀rẹ̀ sí lọ ṣe ntí àwùjọ àgbáyé ta lè bá wọn ṣe through the foreign policy partners. Tí Yorùbá náà máa ní embassy káàkiri gbogbo àgbáyé. Ẹ̀yin tẹ́ wò mí nísìnyí, ẹlòmíì nínú yín, you might end up becoming a diplomat. You might end up becoming a businessman tí country ẹ̀ tó ń pè ní Yorùbá country orílẹ̀-èdè wa tó máa bá àwọn ìlú mi ṣe. Just like bí China ṣe support company wọn láti sọ fún Nàìjíríà pé well ẹ bá wọn ṣòwò ní ẹ̀ẹ́dẹ̀ ṣe dáadáa, kò dé láti rí bẹ́ẹ̀, a máa gbẹ́sẹ̀ lé àwọn properties yìí tàbá ti bá níta. Èyí tó ń pè lórílẹ̀-èdè nìyẹn. Orílẹ̀-èdè gbọ́dọ̀ defend ọmọ ìlú àti ilé-iṣẹ́, because tó bá dọjọ́ iwájú náà táwa náà bá ti gba orílẹ̀-èdè tiwa tó dẹ̀ máa wá sáyé, ìwọ tó bá wá sọ pé kò ní wá sáyé, ó máa kú ni, ó máa lọ dúró dè wá lọ́run. That's tọ́run bá wà, àwa máa ṣe ilẹ̀ Yorùbá, àwa pàdé ẹ̀ lọ́run, because ẹlẹ́nu yọ́bọ́rọ́ ni púpọ̀ nù yín tẹ́ máa ń sọ pé Yorùbá control lẹ́fẹ́, but àṣìṣe orí yín tó pé yẹn tẹ́ wà nù Nàìjíríà, tó yẹ pé Nàìjíríà tó yẹ pé for 60 years plus ráṣeyọrí ṣe níbẹ̀. Bàbá tó bí ráṣeyọrí ṣe nínú ẹ̀. Àṣeyọrí tí bàbá ẹ̀ ṣe gbogbo lẹ́yìn pátálẹ̀ ti tàtàn, gbogbo properties tí bàbá ẹ̀ ní àtìyẹ́ ẹ̀ ní, gbogbo gold táwọn ọmọ sí wá ní, kò sáwọn ìyá wa tó ní gold lọ́wọ́, gbogbo ẹ̀rọ ti tà dànù.
àti tà fáwọn málà ní Yaba, ní Mushin, lójú Ẹlẹ́gbà, lẹ́kìtì, ní Ọ̀yọ́, ní kinní kan, ní Ọ̀ṣun state. Gbogbo gold táwọn yàn ẹ̀ rà, wọ́n wá tún wá ra góòlù yẹn wá lọ sí Italy wá lọ máa ra góòlù. Ṣẹ́yìn mọ̀ pé góòlù tó ń bẹ nílẹ̀ Yorùbá ní Ọ̀ṣun state, ṣe mọ̀ pé ó pure ju èyí ta ló ń rà níta lọ. But nígbà tó jẹ́ pé òyìnbó sọ fún yín pé no, gbogbo tó wà ní abroad òun nìkan ni ó ń ṣiṣẹ́, gbogbo tó bá wà láfíríkà smelly ni kò ṣiṣẹ́. But wọ́n dẹ̀ ń wá sínú smelly yẹn, wọ́n ń jí nǹkan nínú bẹ̀, wọ́n ń kó lọ síta. Àwọn àárín kòkó tó dá ni wọ́n fi ń ṣe kọ́fì táwa mu. I'm sure pé kòkó, ìyá kan ní last week ní north wọ́n ló jẹ expire cassava, àwọn kan níṣẹ́ expire cassava wà tí wọ́n bá ṣàti jẹ́ òkú dànù nìyẹn. Fùfú wọ́n ń ṣe ní Ìlaro, ó jẹ́ ká máa export ẹ̀. Many opportunities wà, but olóṣèlú sọ fún yín pé no, ẹ jẹ́ ká máa dìbò for 4 years. Àwọn olòṣì, àwọn olórí burúkú wọ́n ní kẹ́ máa dìbò for 4 years because wọ́n mọ̀ pé 4 years yẹn, láàárín 4 years ẹ bá lọ wo family Ajimobi nísìn, wọ́n sì ń gbádùn ayé wọn. Bàbá wọn kú kò má tà, ìyàwó ẹ̀ ń gbádùn pẹ̀lú àwọn ọmọ. Tẹ bá lọ wo Búrìjì Kàṣámù, àwọn family àmà gbádùn. Tẹ bá lọ wo Akérédolú tó ṣẹ̀ kú láìpẹ́ yìí, kódà ìyàwó ẹ̀ sì ń jà sí property báyìí. But àwa tí wọ́n ní wọ́n ṣèjọba lé lórí, ilé ayé wa kò lọ síwájú, ṣe ló takú bíi ti fáànù Ìbò. Now, for the last part of the program, let me give you the 17 sustainable goals. Kí wọ́n náà wá máa bèrè pé nínú 17 sustainable goals yìí, according to the United Nations, the 2030 àwa ní 2024, ó kù 7 more years. 2030 agenda for the sustainable development goal was adopted by the United Nations in 2015 nígbà tó lórí burúkú Buhari tí gbogbo wọn sọ pé nífẹ̀ẹ́ nísìn. Ní 2015 the United Nations adopted that pé tó bá máa fi di 2030 ó jẹ́ kẹ́tì ní good pipe borne water, ó jẹ́ kí security wà, ó jẹ́ kí kinní kan wà. Bọ̀ máa sáré kà fún yín ká tó parí ètò yìí in just 5 minutes. They were created with the aim of peace and prosperity. Lénìí kò sí sinmi fún ọmọ Yorùbá, kò sí prosperity, kò sí peace. Torí ẹ lè rí peace yẹn as long as tàbá wà ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni èmi dé Ìlaro dáadáa ní ẹ̀ lè sọ Ìlaro fún mi. Fùfú tó ń bẹ níbẹ̀ ó jẹ́ ká máa export ẹ̀ lójoojúmọ́ jáde ni. Ó jẹ́ kó máa ta fùfú wa ní Tesco, ní Sainsbury's, ní Walmart, ní Costco, ní African countries. Torí àwọn ìyá tó ń ṣe fùfú yẹn wọn ò lè bìtẹ̀, ó dẹ̀ níṣẹ́ tó ń ṣe lára. But nígbà tá a bá tẹ̀ mọ́ ta fẹ́, ó fẹ́ Nàìjíríà but ilé ayé ẹ̀ ó stock. But púpọ̀ náà àwọn tí wọ́n fẹ́ Nàìjíríà olè ni wọ́n, olórí burúkú ọmọ àlè ni wọ́n, olè ni yín. Torí pé nínú Nàìjíríà tó ní system tó ń ṣiṣẹ́, kẹ́ intimidate ara yín. Kí Davido intimidate yẹn kan. Ta ni Davido? Níta tí Davido bá ṣẹ̀, a gbọ́dọ̀ gbé lọ sí court, a gbọ́dọ̀ report ẹ̀. But ní Nàìjíríà ẹ kàn ń lo super power, kìíní kan super power. Now, let me read it quickly these sustainable goals and then I will end this broadcast. Sustainable Development Goals, òun náà pè ní SDG. Ẹ ti máa gbọ́, wọ́n máa ń ṣe program kan, wọ́n ṣe kìíní ìrọ̀lọ́pàá. The 2030 agenda for the sustainable development was adopted by all the United Nations members. Tí Nàìjíríà náà jẹ́ member, ìlú òfò 193 countries pẹ̀lú Palestinian ló wà ní United Nations as a member. United Nations lẹ́fún yàn country ó máa apply as a membership ni láti sọ pé ó fi di country. So tẹ́ bá rò pé UN máa fún yín ní country, you are bloody wasting your time. This was created in 2015. Created 17 World Sustainable Development Goals, don't pè ní SDG. They were created with the aim of peace and prosperity for the people and the planet while tackling climate change and working to preserve oceans and forests. The SDGs highlight the connection between the environmental, social, economic aspect of sustainable development. Sustainability is at the center of the SDG. The short titles of the 17 SDGs are: number 1,
say no to poverty. Inú poverty lẹ́ ń sùn tẹ́ ń jí, inú poverty lẹ́ ti ń ṣe jigijigi, inú poverty ni wọ́n bí gbogbo wa sí, yàtọ̀ sáwà kan tí Ọlọ́run kò fi díẹ̀ kẹwa ni. Inú poverty lẹ́ ń gbé, even inside your Lagos state poverty lẹ́ ń gbé. Smelly ìyẹn lọ ṣe gbé 100 million lọ́wọ́ Dangote, tí Dangote ní ṣe bẹ́ẹ̀ gbọ́wọ́ lọ́wọ́ òun ẹ̀ fọ́hùn ní crude oil náà. Àdéhùn ni pé òun á jílẹ̀ mọ́ yín lọ́wọ́, but àwọn ọmọ Ìgbò lè máa lè dé mọ́. Gbogbo lẹ̀ tí Dangote gbà tó fi ṣe refinery nísìn, ìdíwò lẹ̀ mọ́ nísìn. Ọmọ kì í ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká gbélẹ̀kẹ̀ lé sídẹ̀ ọ̀lọ́mìn. Ẹ ti gbélẹ̀kẹ̀ báyìí nísìn, ilẹ̀kẹ̀ tẹ́lẹ̀ gbé fún Tinubu, Fúlàní ti gbà lọ́wọ́ ẹ̀. Stupid people. No poverty, ìyẹn ni number 1 SDG goals. So ẹ máa gbọ́ SDG goal number 1, by 2030 kò gbọ́dọ̀ sí poverty, but the world is evil, wicked world nílé ayé tá à ń gbé. Àwọn fẹ́ máa jayé, káwa máa tọrọ lọ́wọ́ wọn, ká máa fún wa ní peanut, ó yá ẹgbà gúgúrú àtẹ̀pà níbẹ̀ yẹn. Even though wọ́n mọ̀ pé that is not the only way tí gbogbo ayé máa fi wà better. Ẹ fún olúkálukú ní access sí gbogbo medicine ni, technology ni, trading ni. That is what they should be giving us. Need the kíyàn kan máa fún wa ní handouts. Because of my time, I gotta move swiftly. Number 2, zero hunger. Irọ́ lẹ pa. Ebi o, ó ti wà lára SDG goals láti 2015. Olórí burúkú Buhari gbogbo ìgbà tó ẹ̀mẹ́jọ tó lọ sí United Nations ṣe ló lọ́n endorse àwọn Palestine pé kọ́ jẹ́ kọ́ gba country. Nínú abẹ́ ìdí ẹ̀, dead or alive, tó àmọ́ bí ó ti kú bó wà láyé. Nínú abẹ́ ìdí ẹ̀, àwọn tó ń béèrè fún ẹ̀tọ́ wọn ṣe ló ní kọ́ lọ pa gbogbo wọn. Olórí burúkú ọmọ Fúlàní. Now, good health and well-being. Mo sọ fún púpọ̀ nù yín kò sẹ́ni tí kò lè sick, but tí bá sick nílùú yìí ó ti di dandan pé NHS gbọ́dọ̀ tọ́jú mi, kódà tọ́lọ́jọ́ máa fi dé. Bẹ́ẹ̀ ni mo sọ, tọ́lọ́jọ́ máa fi dé, but ẹ̀yin ọlọ́jọ́ ò ní dé kẹ́ tó kú dànù. Àárín méjì lẹ́ máa kú sí, torí pé ẹ máa wá owó lórí social media. Ẹni tó máa fún yín ní 25 million bí ọlọ́pàá tó ń tọrọ owó lánàá, ó náà ti ní kidney. Ṣé èmi gbọ́dọ̀ ní kidney problem nílùú ìkí wá sórí social media pé fún mi lówó? No, that is the responsibility of the government. Ìyẹn ni number 3, quality education. Ibo lẹ ti fẹ́ rí nígbà tí páànù gbogbo school ti ṣí tán pátápátá. Níbo lẹ ti fẹ́ rí quality education? Ẹ lè rí quality education because gbogbo láàbù yín àwọn eku àti ẹ̀rà àti mosquito ló wà nínú ẹ̀. At least àti èmi tẹ́ wà ní secondary school lábẹ́ primary school tí wọ́n àtàbá lọ sí biology lab, ó ṣì wà moderate. Ọpẹ́lọpẹ́ diaspora. Diaspora náà lè máa sọ fún wa pé ká ṣọ̀tọ̀. Orí yín ò pé. Ṣẹ́yìn ti gbàgbé pé diaspora wà lára àwọn tó wà committed láti tún gbogbo school ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wá máa sọ fún wa pé ká gbẹnu dákẹ́, ká come back home, bomb bastard ní. Ẹ̀yin ti gbàgbé pé diaspora kọ̀ọ̀kan tó kàwé lẹ máa ń lobby pé ó yá a fẹ́ ra telescope, a fẹ́ tún blọ́ọ̀kì kan ṣe. Àwa dáwó ṣe dá títí. Èmi ò bá wọn dámọ̀ láti bí ọdún 4 kan nísìn. Mo tẹ̀ ti yẹra mi kúrò nínú gúrùpù tèmi ní Abẹ́òkúta nígbà tó yẹ pé gbogbo wọn àwọn kan ní kíní mo yà yọra mi kúrò. Ó ti yé gbogbo wọn nísìn. Mo ní láti bẹ́ anybody torí ẹni bá pé ẹ mọ̀ pé ìran Yorùbá gbọ́dọ̀ dá dúró. So ẹ ní ever rí quality education. Mo dẹ̀ sọ fún yín pé business center ní education ẹ̀ka ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi triple DRS. Business center òun ní education system UK. Bóun ẹ̀ kó lọ jí owó UK máa gbà lọ́wọ́ ẹ̀ kó wá fi kàwé, kò sí tó kàn wọ́n. Kódà àwọn tó ń ṣe drug, mo sọ fún yín lánàá, wọ́n wà ní UAE tí wọ́n fi wọ́n sílẹ̀. Wọ́n wà ní UAE, but púpọ̀ nu yín ẹ̀ ní ever ríru owó tẹ máa fi wá kàwé ní bíbá. Irọ́ lẹ máa pa. Tẹ bá dé bíbá ìtàn ní sẹ̀ get stock. Wọ́n pọ̀ nílùú yìí ojoojúmọ́ ló ń pè mí Koiki. Kí la máa ṣe owó ta fi sanwó school? Mo ní mo sọ fún yín kẹ́ tó kúrò Nàìjíríà. Ẹ̀bẹ̀ nínú mi rùn ni. Ẹ máa bọ̀ kẹ́ wá gbé London. Àjọ máa gbé ní UK ni. Ìyà ò lè jẹ mí. Èmi ti gbàwé tèmi sí bíbá. Ẹ̀yin tẹ́ fẹ́ wá kàwé student nìyí. Dẹ̀ ní right sí public recourse. Tàbá bíbá bẹ́ẹ̀ dá kó lọ apply for public recourse. Wá sọ fún ẹ pé ò ní right. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí mo kí ẹ. Now, because I gotta move swiftly because time is very strained. This mo gbọ́dọ̀ lọ báyìí. Gender equality, clean water, sanitization, affordable and clean energy, decent work and economic growth, industry, innovation and infrastructure, reduce inequality, sustainable cities and communities, responsible consumption and production, climate action, life below water, life on the land, peace, justice and strong institution,
and partnership for the goals. That is how far I can go this morning. Mo kí gbogbo wa ká tún pàdé later. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Èmi náà ń pè ní Koikimedia, bringing the world closer to your doorstep. Akọ́lá Jímọ̀ ìní o, aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Mo kí bàbá Akíntóyè, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Good morning, bye for now.